fún ilé-iṣẹ́ tẹlifíṣàn The People's Telly. Ká ọ̀bùn ràìràì àrùn wọ̀ sí tinú ẹ̀gbin là wá iná ní wọṣọ onídàá àbẹ́ orí nǹkan bí ẹ gbọ́ ṣé nínú àṣà wa ni ìdọ̀tí wà ní ó mà yẹ kójú sọnà fún wa o àbí èrè mọ́wọ́ jí alọ́jà ìjẹtán ló sọ sójú pópó yìí o tàwọn ọ̀dọ́ akẹ́kọ̀ọ́ tún lè kéńkà àbẹ́ orí nǹkan. ẹ tún wo tàwọn òṣìṣẹ́ ìjọba tó fẹ́ wọkọ̀ ní bùdókọ̀ wọ́n ní gbogbo wa ló ń wà bàjẹ́ yìí ń gbọ́ bùrọ̀dá mẹ́kò kódà ìwà bàjẹ́ kò yọ àwọn bàbá lọ́gàálọ́gà iléeṣẹ́ tó ní ìmọ̀ sílẹ̀ àbẹ́ òríbà tí ń kọ́ ọmọ rẹ̀ láṣà ògùn ẹ gbọ́ ìdọ̀tí tí ìwọ́n ń dà sójú pópó káàkiri ta ni kó kó gan-an ọmọ ògùn ọmọ nàìjíríà ẹ̀tún àyíká ń ṣe àwọn ọmọ ẹgbẹ́ CCP the campus player ti Moshood Abiola Poli lábẹ́òkúta ló ń sọ wípé ẹ jáwọ́ nínú ìwà ọ̀gùn. Good morning and welcome to the news segment of New Dawn. My name is Mojisola Sholaja. The Ogun State government has assured captains of industry as well as willing investors of adequate security, especially with the soon-to-be-established Security Trust Fund in the state. Governor Ibikunle Amosun gave this assurance when he played host to management of Viju Industries Nigeria Limited in his office. In the same vein, Governor Amos also received the Group Managing Director of Emzo Pharmaceuticals, Mrs. Stella Okoli. Tunde Olaniro reports. Industrialization in Ogun State. It was also an opportunity for the Governor of Ogun State, Senator Ibikunle Amosun, to re-emphasize the 5 cardinal programs of his administration. Deputy Managing Director, Viju Industries Limited, Charles Wang, stated that the purpose of the visit is to partner with the state government. So we leave last year, your government gave us a new land in Bayelsa, and we decided this year we began to build it, and now it is in the building. Governor Ibikunle Amosun assured that Ogun State government will deliberately partner with legitimate corporate organizations to create much-needed employment for the people of the state. On the issue of security, the governor stated that a joint police-military patrol will be inaugurated soon, just as he disclosed that the entry level of corporate organizations into the Security Trust Fund will be 10 million naira. Companies that want to be here should have at least starting from maybe 10 million naira. That is the kind of approach we're looking at. If it is only maybe 10 that are going to do that, we're happy. But our government for the way, because we have those that we will be managing the fund. The governor also played host to the management of Emzo Pharmaceuticals, who pledged to give scholarship awards to the best 5 students of Olabisi Onabanjo University, Agoiwoye. Group Managing Director, Emzo Pharmaceutical PLC, Chief Mrs. Stella Okoli, stated that the company intends to build a World Health Organization standard factory in Ogun State. As we are a pharmaceutical company, we will give scholarships to 5 pharmacy students, the best 5 pharmacy students. I think it's on Onabanjo University for every year for 5 years. As a mark
of this agreement that we are going to donate our donors that will be 100,000 children. The governor of Ogun State, Senator Ebukuli Amosun, urged the private sector to improve on their corporate social responsibilities. For us as the government, we know that we can't do it alone. We need to partner with the private sector. And my only advice is that when those private sectors come to partner with states like this, they should go beyond even their cost, and they should begin to identify with those communities with the state in delivering social practices. Senator Amosun also stated that his administration will create wealth for the state via job creation for the people. Tunde Olaniro, OGTV News. The Ogun State government is ready to partner with relevant corporate organizations towards achieving its objective of rebuilding the state. Governor Ebukuli Amosun said this when the management of Guaranty Trust Bank paid him a visit in his office at Okemoso. Again, Tunde Olaniro reports. In almost every facet of life, the appointment of Mr. Segun Agbaje as new managing director of Guaranty Trust Bank following the demise of Mr. Tayo Adeniokun attests to this. Ogun State Governor Senator Ebukuli Amosun described the new GTB ainsman as a thoroughbred professional, just as he described the relationship of the state with the bank as inseparable. We are continuing that relationship, that mutually beneficial relationship. We are continuing with it, and we know that as long as Ogun State is there, as long as it is there, we are going to be partners in progress. Mr. Segun Agbaje pledged the support of his bank in a bid to building as well as rejuvenating the economy of the state. And it's really good to let the people of the state and the governor know that Guaranty Trust is totally behind the governor, totally behind the state, and that in whatever way we can and in whatever we can contribute to the progress of this great state. And I'm sure that the next 4 or 8 years will be a very exciting time in the state. He also assured on sustenance and improvement of the legacy of his predecessor, late Tayo Adeniokun. Tunde Olaniro, OGTV News. Flooding, which now occurs in many parts of the country, is no doubt a disaster that often leads to loss of life, destruction of property, and displacement of people. Here in Abeokuta metropolis, residents of affected area by flood are still counting these losses after Sunday's rain. Bukola Agbasizu reports. Flood is a disaster that has no respect for class or age. Its rapaging effects are better imagined than felt. And for those who have had a feel of flood, it's an experience they may never wish for again. For most residents of Abeokuta metropolis, the rains of Sunday 17th July 2011 brought untold hardship, with the people still counting their losses. At Ijaye Gbangba Market, goods were destroyed, while this church was not an exemption. As many goods were destroyed, the bridge in this area is not a thing to behold. In 2007 we begin to experience it. We discovered that some of the routes where the erosion and the flood normally went through in the past, people have built and they have covered the place. So the place is so narrow for the water to pass again now. This chief in Ijaye community was seen in front of his house trying to put the remaining things in his house together after flood had wreaked havoc on his property, not sparing his 2 private cars. It entered. It was so heavy, the road was heavier than the other one, but it has its own passage. Immediately he entered, he went back. The properties that I've lost within that 1 week is nothing less than 8 million. In another area at Leme, this fence gave way due to the flood, while in other areas the case is the same. It has affected me negatively because where I parked my car, the flood nearly took it away.
we have to do something about it. The government has to do something very seriously about this erosion and all these problems. OGTV News crew, however, observed that most of the bridges are bad and they can give way anytime. Also, there are buildings constructed haphazardly, even along waterways and canals. The environment belongs not just to the present generation, but also to those yet unborn. Therefore, all ends must be on deck in ensuring its protection and sustainability. Bukola Agbakizu, OGTV News. So, talking flood, residents in Mowe axis of Obafemi Owode local government area of Ogun State are gradually heaving a sigh of relief in the aftermath of the recent flooding that has displaced many people in the area. However, the bad condition of roads has been a nightmare for motorists and pedestrians in almost every part of Mowe town. In the special report, J.E. Edunjobi takes a look at the situation after the recent flooding. Settlement of about 32 communities was 2 weeks ago flooded with water occasioned by heavy downpour in the area. Been lost to the flooding. Now, the water have subsided, but the effects of the flood is still being felt on the roads. 4-5 days ago, the situation here was bad, but today it's like a relief is on sight. Torí bá iṣẹ́ obìnrin wà ẹ̀mẹ̀ṣẹ̀ ń gbọ́n yẹ pẹ̀gbọ́n láàárọ̀ yìí ó mọ̀ jẹ́ ká iṣẹ́ kọ̀ọ̀kan ara. Ìṣòro ọ̀nà yẹn lágbára fún wa o. Ṣẹ̀bẹ́ yẹn máa rí wọn bá tá à ń ṣe yìí community effort ni o. Ó lágbára gan ẹ wò ó ní last 2 years ní ìgbà ìjọba àwọn PDP Ọ̀túnba Daniel wọ́n wá pẹ̀lú commissioner for roads and works àjọ rin ọ̀nà yẹn títí láti fi lọ sí ẹwọ́ ọ̀nà yẹn tó bá rìn lọ títí tí òkun ọjà lọ́hùn ó jáde sí sáìdì Àkútè ọ̀nà tẹ́ rí tó yẹ pé ẹni tó bá fẹ́ gba bíi ó lè má gba express rárá kó gba bíi dé Àkútè ní Èkó àjọ rin ọ̀nà yẹn lọ sí Màgbòrò lọ sí gbogbo ẹ̀ wọ́n dẹ̀ lọ́ má bá a ṣe ọ̀nà yẹn gbà yàtọ̀ sọ fún wọn pé tẹ́ bá ṣe ọ̀nà yìí tó bá jẹ́ géètì lẹ́fẹ́ gbé sí kọ́ máa pawó àwa faramọ́ kásà ti ní good road. To heave a sigh of relief, the community have evolved various efforts to ease out water from the streets and homes, including the roads, especially this dangerous spot in front of the World Bible Church in Mowe, where motorcyclists and motorists usually go through hell to cross to the other side of the road. We try a lot, but now it is over our power. We no fit control it again. We need support Ogun State governor. We need gutter in this place. We need road. There is nothing now that, and it has been affecting us economically because everybody now that have business here, all the shareholders, everybody have moved. They are moving their business away from this place, and it's affecting us. For Mowe town and environs to be free of annual flooding, efforts to be made to enforce the Ogun State Building Plan Decree of 2003 to ensure that the houses have plans. This bus is coming from Lagos with many passengers on board, but they got here and they are hooked up. Concerted effort from the passengers probably will work. Look at the road now. The president of that's 15 minutes. You don't enter water. The motor don't enter water. Which kind of problem is this? A little more efforts of the governments at all levels will help in overcoming the problems of flooding in Mowe in no distant time. J.E. Edunjobi, OGTV News. The development of any organization remains the collective responsibility of its workforce, hence nothing should be left to chances in the overall growth of a given organization. The General Manager of the Ogun State Television, Alhaji Ainde Shuaga, made this submission at a staff general meeting held at the OGTV Conference Hall at Jibo Road, Abeokuta.
The General Manager of Ogun State Television, Alhaji Ainde Shoaga, being appreciated by the entire workforce for the roadmap he is initiating at effectively repositioning the television station. Alhaji Ainde Shoaga appealed to the staff of the corporation to put in more effort in moving the station forward. He also assured them of management's readiness to pay due attention to their welfare among other major interventions. We are giving staff welfare priority in this new management. I can assure you, I've met with the unions. I've assured them that the #1 priority of management is the good welfare of staff. At the meeting, the General Manager equally appealed to workers' unions in the corporation to work in close collaboration with the management in the station's daily operation. The NLC has called for a warning strike on Wednesday, 20th of July. I would not say that the unions should not strike. Of course, the unions have a strike as a weapon of negotiation sometimes. So, but I want to appeal to all of us that we should ensure that OGTV does not go off air on Wednesday when the unions are called for that strike, and we are able to at least ensure that our transmission continues. Suggestions, questions, comments and observations were raised at the meeting, and these bordered on key operational facilities, more so now that the station has gone 24 hours. The General Manager also told the meeting that management was working on the possibility of taking the station in the DSTV web streaming platforms for enhanced viewership. More filling stations across Ogun State are now complying with the state government's directive on the sales of kerosene. Reports from Ijebu-Ode Access have indicated that some filling stations sold the commodity to members of the public at 55 naira approved rate by the government. Prospective buyers who thronged the filling stations in large number availed themselves of the opportunity. At the Bash Oil and Gas, Okeaje, Ijebu-Ode, the commodity was sold at 55 naira per litre. Residents of Ijebu-Ode who spoke with our correspondent commended the state government for ensuring that the products got to the interested members of the public. The post-sale volunteers were around to ensure that the products go around the prospective buyers. Some of the buyers who brought many jerrycans were only allowed to buy 10 litres of the commodity. The development received commendations from the people, with some of them urging the Ogun State government to ensure that more filling stations comply with the directive. Hearing in the petition against the victory of Senator Ibikunle Amosun at the April 2011 polls is to commence tomorrow, Wednesday, 20th July, at the State Elections Petition Tribunal in Abeokuta. The petition was filed on the 18th of May 2011 by the People's Democratic Party (PDP), challenging the results announced by the Independent National Electoral Commission for the Giba polls. Earlier, an application filed by INEC seeking to file its reply to the petition out of time was granted on the grounds that the tribunal is empowered by the electoral law to extend time for search. This overruled an objection by the petitioner's counsel that the reply to the petition came 2 months after it has been served and so should be disregarded. The tribunal also granted an application from the petitioner seeking to call additional witnesses. Meanwhile, hearing the petition filed by the PDP against the victory of Alhaji Adigbenga Kaka as senator representing Ogo East Senatorial District continued on Monday at the tribunal sitting at the High Court, Ishabo, Abeokuta. The respondent, Senator Adigbenga Kaka, was one of the witnesses who appeared for cross-examination before the tribunal. The Action Congress of Nigeria, ACN, has 2 witnesses to present on Friday, 22nd July, while PDP will present 3 witnesses. On Wednesday, 20th July, INEC will appear with 20 witnesses, and on Saturday, 23rd July,
Senator Ibikola Amosun will appear as a witness. End-to-end AM news: beware of flood, avoid dumping refuse in drainages and waterways. Thank you for joining us and stay tuned for the Yoruba translations of our news bulletin. Good morning. Ẹ kú ojúmọ́, ìròyìn la mú wá fún yín láti lè ṣe tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn. Bọ́lájí Akínyẹmí ní orúkọ tèmi. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe ìdánilójú ààbò tó péye fún àwọn oníléeṣẹ́ ńláńlá tó fi mọ́ àwọn olókoòwò ní pàtàkì jùlọ pẹ̀lú bí ìdásílẹ̀ àjọ tó mójútó ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ Ògùn yóò ṣe wáyé láìpẹ́ láì jìnnà. Gómìnà ìpínlẹ̀ Ògùn aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn tó ṣe ìdánilójú ọ̀rọ̀ yìí nígbà tó ń gbàlejò ìgbìmọ̀ iléeṣẹ́ Vigil ní ọ́fíìsì rẹ̀. Bákan náà ni gómìnà Amósùn tó gbàlejò ọ̀gá àgbà iléeṣẹ́ Emzor Pharmaceutical arábìnrin Stella Okole. Akọ̀yìn wa Túndé Ọlánìràn ló bá wọn wà níbẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣetán láti sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ tó yẹ láti ṣàmúṣe ìlànà ètò àgbéǹde ìpínlẹ̀ Ògùn. Gómìnà ìpínlẹ̀ yìí aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn ló ṣípayá ọ̀rọ̀ náà nígbà tí ìgbìmọ̀ ìṣàkóso ilé ìfowópamọ́ Guaranty Trust Bank kàn sí ní ọ́fíìsì rẹ̀ lókè mọ̀sán nílùú Abẹ́òkúta. Akọ̀wé wa Túndé Ọlánìràn ló bá wọn wà níbi tí ètò náà ti wáyé. Lásìkò yìí tí ìṣẹ̀lẹ̀ omíyalé ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ káàkiri ilẹ̀ Nàìjíríà, nílùú Abẹ́òkúta tí ṣolú ìlú ìpínlẹ̀ Ògùn, ọ̀gọ̀rọ̀ àwọn tó fara káṣá ìṣẹ̀lẹ̀ omíyalé náà ni wọ́n kò tí ì rí ọgbọ́n dá sí i, pàápàá lórí ìṣòro àti ìdààmú tí dúkìá àti àwọn ohun ìní wọn tí ó ṣòfò náà ṣe. Akọ̀wé wa Bùkọ́lá Àgbàpèsè ló lọ káàkiri ìpínlẹ̀ Ògùn tó lọ kíyèsí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣe ọṣẹ́ sí ẹgbẹ́ sáwìsì. Ẹ̀kún omi jẹ́ ìjàmbá tí kò ní ọ̀wọ̀ fún ẹnikẹ́ni tó sì fi ìgbà gbogbo ṣẹlẹ̀ báyìí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ omíyalé ti ṣe níjàmbá kò tún lè gbàdúrà kí irú rẹ̀ tún wáyé mọ́. Ohun tí ojú àwọn olùgbé ìlú Abẹ́òkúta tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn rí báyìí kọjá àfẹnusọ. Òjò tó rọ̀ lọ́jọ́ ìsinmi ọjọ́ 17 oṣù yìí mú kí àwọn ènìyàn pàdánù àwọn ohun ìní wọn. Ní ìjàyè gbangba, ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun títà ní òjò yìí bàjẹ́ nígbà tí kò yọ ilé ìjọsìn yìí sílẹ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí wọ́n ń tà lọ́jà yìí ṣe bàjẹ́, bẹ́ẹ̀ ni afárá ẹlẹ́sẹ̀ agbègbè náà kò ṣeé dúró wò. Olóyè kan ní Ìjàyè níwájú ilé rẹ̀ ni wọ́n rí tó ń gbìyànjú láti to àwọn ẹrù rẹ̀ tí ọ̀gbàrá ti gbé láì fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ méjì sílẹ̀. Ní àdúgbò mìíràn ní Lẹ́mẹ ni ọ̀gbàrá wó ògiri lulẹ̀, bákan náà ló sì ṣe rí láwọn àdúgbò mìíràn. Ikọ̀ iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn tó ṣe àbẹ̀wò sáwọn agbègbè yìí wòye pé àwọn afárá ẹlẹ́sẹ̀ yìí kò dára, ó sì lè wó lulẹ̀ láìròtẹ́lẹ̀. Bákan náà àwọn ilé tó súnmọ́ ọ̀nà tí omi ń gbà àti kòtò ìdominù ńlá ìyẹn kànáà. Agbègbè yìí kìí ṣe fún ìran yìí nìkan ṣùgbọ́n fún àwọn ọmọ tí wọ́n yóò bí. Nítorí ìdí èyí, a gbọ́dọ̀ pawọ́pọ̀ láti dáàbò bo àwọn agbègbè yìí. Olúbùsáyọ̀ Àbáwọ̀nṣe ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn. Àwọn olùgbé agbègbè ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti jàjà ní ìtura lẹ́yìn ìṣẹ̀lẹ̀ omíyalé ọ̀gbàrá yọ ṣọ́ọ̀bù tó da ọ̀pọ̀ ènìyàn láàmú lágbègbè náà. Àmọ́ ṣá,
àwọn òpópónà tó ti bàjẹ́ láwọn agbègbè gbogbo nílùú Mọ̀wé ti mú kí ìgbòkègbodò ọkọ̀ nira fún àwọn ọlọ́kọ̀ àti àwọn awakọ̀ tó fi mọ́ àwọn ọkọ̀ tó ń gba òpópónà yìí. Akọ̀wé wa Ṣèyí Ẹ̀dúnjọbí ojú wo ipò tí ohun gbogbo wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ omíyalé náà. Ẹgbọ́n síwájú sí. Ohun tí ojú àwọn onímọ́tò àti ẹlẹ́sẹ̀ ń rí láwọn ojúnà Mọ̀wé Ìbàfò nípínlẹ̀ Ògùn kọjá àfẹnusọ. Gbogbo àwọn agbègbè tó wà nílùú Mọ̀wé ni kò ní kòtò ìdominù. Ní pàtàkì kò sí ọ̀nà tí ọ̀gbàrá lè gbà wọnú kòtò ìdominù ńlá ìyẹn kànáà tó wà ní pópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Ìlú Mọ̀wé tí ó ní agbègbè 22 ni omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ṣe níjàmbá ní nǹkan bíi ọ̀sẹ̀ méjì sẹ́yìn, èyí tí òjò àrọ̀rọ̀dá dá sílẹ̀ lágbègbè náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé agbègbè yìí ló ti sá kúrò lágbègbè náà nígbà tí dúkìá ọlọ́kẹ́ àìmọye ń ṣòfò sínú ọ̀gbàrá. Ní báyìí omi ọ̀hún ti fà, ṣùgbọ́n ọṣẹ́ tó ṣe ṣì ń nípa láwọn ojú pópónà agbègbè náà. Àwọn olùgbé agbègbè yìí ti sa onírúurú ipá láti rí wípé omi kò ya wọ àdúgbò, ilé àti ojú pópónà, ní pàtàkì oríta kan tó léwu èyí tó wà níwájú ilé ìjọsìn tí a mọ̀ sí World Bible Church nílùú Mọ̀wé, níbi tí àwọn ọlọ́kadà àti onímọ́tò máa ti ń fojú winá kí wọ́n tó lè sọdá sódì kejì. Kí ìlú Mọ̀wé àti agbègbè rẹ̀ tó lè jàjàbọ́ lọ́wọ́ ọ̀rọ̀ omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù, àwọn òṣìṣẹ́ tó ń rí sí ìlànà ètò kíkọ́ ilé nípínlẹ̀ Ògùn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti rí wípé àwọn ilé tó wà lágbègbè náà ní ìwé ìlànà ètò kíkọ́ ilé. Ìgbésẹ̀ tí ìjọba bá gbé yóò mú kí àwọn olùgbé agbègbè Mọ̀wé ṣẹ́gun ọ̀rọ̀ omíyalé láìpẹ́. Olúbùsáyọ̀ Àbáwọ̀nṣe ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti ṣípayá rẹ̀ wípé ìdàgbàsókè iléeṣẹ́ kan sì dúró digbí gẹ́gẹ́ bí àjọṣepọ̀ ojúṣe àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà. Nídìí èyí kò yẹ kí ohun kan wà nílẹ̀ láì mójútó fún ìdàgbàsókè ní gbogbo ọ̀nà iléeṣẹ́ kan. Ọ̀gá àgbà iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn Alhaji Ayinde Shuaga tó ṣípayá ọ̀rọ̀ náà níbi ètò ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ OGTV tó wáyé ní gbọ̀ngàn iléeṣẹ́ náà tó wà ní òpópónà Ajébọ̀ nílùú Abẹ́òkúta. Ní báyìí àwọn ilé epo mìíràn tó wà jákèjádò ìpínlẹ̀ Ògùn tó ti ń tẹ̀lé àṣẹ ìjọba ìpínlẹ̀ yìí lórí ọ̀rọ̀ títa epo kérosíìnì. Ìròyìn láti agbègbè Ìjẹ̀bú Òde ṣàfihàn rẹ̀ wípé àwọn ilé epo kan ti ń ta epo kérosíìnì yìí fún àwọn ará ìlú ní náírà 55 tó jẹ́ iye tíjọba fọwọ́ sí. Àwọn ènìyàn túyáyá lọ sí ilé epo náà tí wọ́n jẹ àǹfààní rẹ̀. Nílé epo Dabach Oil and Gas Òkè-Ajé Ìjẹ̀bú Òde náírà 55 ni wọ́n ń ta jálá epo níbẹ̀. Àwọn olùgbé ìlú Ìjẹ̀bú Òde tó bá ikọ̀ iléeṣẹ́ OGTV sọ̀rọ̀ kọ sára sí ìjọba ìpínlẹ̀ Ògùn tó rí dájú pé epo ìdáná kérosíìnì yìí dé ọwọ́ àwọn ará ìlú. Ìròyìn fi yé wa wípé àwọn ènìyàn wà káàkiri láti dájú pé epo ìdáná kérosíìnì náà dé ọwọ́ àwọn ará ìlú láti rà. Àwọn kan tí wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ ike ìrọ́pò dání ni wọ́n fún láǹfààní láti ra jálá 10 epo ìdáná kérosíìnì náà. Àwọn ènìyàn gbóríyìn fún ìgbésẹ̀ àkèyé níbi tí àwọn ènìyàn kan sì rọ ìjọba ìpínlẹ̀ Ògùn láti dájú pé àwọn ilé epo yìí pọ̀ sí fún títà epo yìí ní náírà 55 gẹ́gẹ́ bí ìlànà àṣẹ náà. Ẹ̀yin ará, kò sí àní-àní ọjọ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ẹ jẹ́ kí a rí dájú pé agbógun ti dídà ìdọ̀tí sí ojútọ̀ ọ̀gbàrá. Àìníríjà omíyalé kò ní jù báyìí lọ fún ti ìròyìn wa ti ojúmọ́ yìí. Ó tún di ní aago 12 nígbà tí a sì ní àǹfààní fún ìròyìn láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn. Títí dìgbà náà mo kí wa wípé àpòjùmọ̀ aláyọ̀ lẹ́ẹ̀kan sí i.
ìkìlọ̀ pàtàkì létí gbọ́yìí o ẹ̀yin alájọ òkè ajé ìtẹ́ òsù ìjẹ̀bú òde àwa ti sábó ṣàgámù ìtòkù omidá ìjàyè ẹlẹ́gà Abẹ́òkúta kò dìgbà tá a pàtẹ sójú títì kájé tó bùgbàjẹ́ bẹ́ẹ̀ tí ẹ̀rọ ti jáná ọkọ̀ tó lè daṣẹ́ sílẹ̀ láìròtẹ́lẹ̀ àtẹ̀wù tó wà fóònù àtòǹrajà ojú títì tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tẹ́ ń dá sílẹ̀ yìí ń kọ́ ẹ̀yin ìyá alájà babalájẹ gbogbo ìbádára kẹ́ ẹ gbà kìlọ̀ ká ṣàmúlò ìsọ̀ àti ṣọ́ọ̀bù tíjọba pèsè káàkiri sáwọn ọjà ká dẹ́kun ìpàtẹ ojú títì ó léwu púpọ̀. ẹ káàbọ̀ padà sórí ètò ọ̀sán ọjọ́ níléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. ní báyìí o a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ìwé ìròyìn wa tó jáde ní òní èyí ní èdè Gẹ̀ẹ́sì èyí tí a pè ní headliners. Mojí Ṣọ́lájà ti wà níkàlẹ̀ láti wo kí ni àwọn ohun tí àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa yìí tó jáde lónìí gbé jáde, báwo ló ṣe kàn wá sí, kí ni pàtàkì àwọn ìwé ìròyìn yìí. Ẹ jẹ́ ká sọdá sí ọ̀dọ̀ Mojí Ṣọ́lájà kó bá wa ṣe àgbéyẹ̀wò àwọn kókó tó wà nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa tó jáde lónìí ní èdè Gẹ̀ẹ́sì. Good morning once again. It's now time for Breakfast Headliners, and it is on this program that we rule out interesting, catchy headlines in some dailies. Today we have Nigerian Tribune, we have the Vanguard newspaper, we have the Punch, and of course the Nation newspaper. Starting with the Nigerian Tribune, strike begins tomorrow as federal government labor talks deadlocked. Oyo workers begin strike today, say a run case is peculiar. Jonathan governors meet on revenue allocation formula tomorrow. World celebrates Mandela at 93. Lagos seeks 13 billion naira to control flood. UBA restructures, makes key appointments. Tribunal upholds Akpabio's election. No going back on September recapitalization deadline for 6 banks that is credited to the Central Bank of Nigeria, and it has a rider underneath endorses Intercontinental Banks, 2 others recapitalization. 20 killed in Abuja auto crash. Let's now quickly relax some sport headlines in the Nigerian Tribune. Argentines yearn for Maradona's return. Murray hits back at critics. Eagles defense worries Sia hunts for quality defenders. Danielson sad to leave Gunners. UEFA launches Best Player Award in Europe, and Vidic United not scared of Barca.
The next newspaper is the Vanguard newspaper. It also has as its major headlines, total strike looms nationwide, with sub-headlines underneath. Federal government, governors, labor talk deadlocked again. Private sector employers say planned strike is illegal. Federal government says only levels 1 to 6 workers to benefit. Labor wants supplementary budget. UBA restructures, makes key appointments, and Diamond Bank moves to acquire Oceanic Bank. Rescued banks, September 30 deadline stays, CBN. Boko Haram, Inspector General of Police places embargo on dynamite. Attorney General's wife abducted, and Teenage Jackson's column today focuses on EFCC conjectures and the role of law. And on a lighter note now, the Mr. and Mrs. there, Susan said she caught her husband with some men and do nothing but admire women from the rear, and the response, oh, the rear admiral. That's just on a very, very light note. Vanguard Sports, defense headache for Siasia. Blatter hails Mandela at 93. I'm ready to explode, that is coming from Senado Torres. The program is called Breakfast Headliners. We cannot pay minimum wage until 2012, says the federal government. Crisis meeting deadlocked. Strike starts tomorrow. CBN extends interbank guarantee for Union Bank, Intercontinental, and Finbank. Registration, NCC sells Globacom for selling activated SIM cards. Amid tight security, Jonathan arrives Lagos for British Prime Minister. And 20 killed in Abuja road crashes. Nigeria's infrastructural deficit hits 30 trillion naira. That is from UDBN. We have a picture of a pupil of Oluwole Memorial Primary School, Iju Agege, trying to get to his classroom in the flooded school. And another one, an insert picture of President Goodluck Jonathan being received by the Minister of Trade and Investment, Olusegun Ganga, and the Governor of Lagos State, Babatunde Fashola, at the Murtala Muhammad International Airport, Lagos. So now take a look at some headlines on the Nation's newspaper today. Strike talks collapse. Government fails to persuade NLC, TUC on action. Now let's hear what some of those represented at the meeting said. Wogu said, a loss has changed. We have agreed with the opposition to review the table.
The issue now is the funding. We have also agreed to pay across board. Now let's hear what the Rivers State Governor Rotimi Amechi said. I appeal to Labour to please suspend the strike. We have no other country than Nigeria. I'm aware that the Labour represents the poor, and the poor will suffer. And NLC Adewusi, first, I've come to know that nothing is impossible. Almost 100 billion naira for INEC. It will not be impossible for a few billions for Nigerian workers. Now to other headlines. Tinubu hits PDP over Boko Haram. It says it's failure of governance, says ACN leader at Chatham House. CBN credit guarantee for 3 banks. Meteorologists predict more rains in Lagos. Cities Osaze Odemwige not for sale, says West Brom. And from the business segment, the new appointment as UBA adopts holding structure. Now the Guardian newspaper on Tuesday. Government Labour talks on new pay deadlocked. Governors Forum appeals to workers. Cameron Jonathan push for free trade promotion in Africa. Government adopts fresh options to tackle insecurity. South leaders urge action on Boko Haram. And the Inspector General of Police, Afiz Ringim, has been contacted over Abuja explosives. Minimum wage, Labour returns to trenches. We won't compromise the struggle to liberate Nigerian workers. Anti-graft agencies should operate within the confines of the law. So some of the headlines in the Guardian newspaper of today. And the front page also has a picture of former President Nelson Mandela of South Africa and other family members during the cutting of his 93rd birthday cake at his hometown in South Africa. That was yesterday. Let's quickly serve you some headlines, the back page of the Guardian newspaper now. The Committee Against Arab Colonialism in Black Africa seeks support for South Sudan. Job loss looms as banks move to cut costs. Experts urge focus on coal for power generation. Scientists at summit launch strategy for HIV cure research. The last newspaper today, the Daily Sun, 15 killed in Abuja accident. Can cakes as Borno compensate Boko Haram victims. Minimum wage crisis, strike goes ahead. Federal government, Labour talks deadlocked as government insists on January 2012 takeoff for new salaries. Shout strike, Amechi appeals. Employers blast NLC, TUC. Or your public workers begin indefinite industrial action. On 700 bomb scare, police ban movement of explosives as NSA harmonizes security operations.
UBA formalizes holding company structure. Akpabio floods Udoidehe. And a picture of, as Jonathan visits Lagos, a picture of President Goodluck Jonathan with Governor Babatunde Fashola of Lagos State at the presidential wing of the Murtala Muhammad International Airport yesterday. And the back page of Daily Sun, forget Ghana-friendly, Ogunjobi tells Sia NSF. Play no matches during strike, TUC orders players, coaches. We have come to the end of today's edition of the program Breakfast Headliners. We thank you for watching. Have a beautiful day. Good morning. Èjì wọlé dé, òjò balẹ̀ ta ṣàràṣàrà. Àmọ́ ṣá o, básìkò òjò ṣe wádé yìí, ẹ jẹ́ á ṣọ́ra ṣe ká sì kẹ́kọ̀ọ́ lára ìṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ọjọ́sí, èyí tó sọ̀pọ̀ èèyàn dáláìnílé lórí tí dúkìá ọlọ́kẹ́ àìmọye mílíọ̀nù náírà sì ṣòfò láti paṣẹ ìwà àfọwọ́fà àtàìbìkítà. Ojúṣe tèmi tìrẹ lọ̀rọ̀ àkóso àyíká jẹ́, ẹ jẹ́ á yé dàdọ̀tí sójútó ọ̀gbàrá mọ́, ká sì rí dájú pé àwọn kòtò ìdóminù gbogbo tó wà láyìíká wa wà ní mímọ́ tónítóní. Kíkọ́lé àti ṣọ́ọ̀bù sójútó ọ̀gbàrá tàbí ṣíṣe ibùdó ìfọkọ̀ sẹ́bàá kòtò ìdóminù pàápàá lè ṣokùnfà omíyalé. Ẹ jẹ́ á jùmọ̀ fọwọ́sowọ́pọ̀ fòpin síṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù láyìíká wa. lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa wípé ẹ káàárọ̀ ní gbogbo ibi tí a ti ń wo iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Ètò kókó inú ìwé ìròyìn ni ọpọ́n kíkan báyìí, ẹ jẹ́ kí ẹ bá mi wá nǹkan fìdílé kí a jọ gbádùn ètò ọ̀hún. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Fọlá Adésínà Green. Nínú ìwé ìròyìn Punch tó jáde lówùúrọ̀ òní ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò àwọn kókó pàtàkì èyí tó jáde nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa fún ti òní láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Àkọ́kọ́ tí wọ́n fi ẹnu lé òun ló sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ ọba èyí tíjọba àpapọ̀ sọ wípé ó máa di ọdún 2012 kí òun ó tó san owó oṣù náà o. Wọ́n ní gbogbo ìpàdé èyí tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ ṣe ló forí ṣánpọ́n èyí tó ń túmọ̀ sí wípé ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀ lọ́la. Pẹ̀lú ètò ààbò èyí tó gbópọn gidi, Jonathan máa gúnlẹ̀ sí ìlú Èkó lórí ti ìpàdé kan èyí àti àyẹ̀wò èyí tó lọ ṣe níbẹ̀. Bákan náà ni wọ́n tọ́ka rẹ̀ wípé
àjọ tó mójútó ètò ìkànsíra ẹni ní àpapọ̀ ilẹ̀ wa títí iléeṣẹ́ olópò ìkànsíra ẹni ti Globacom pa lórí pé ó ń ta àwọn òpó ìbánisọ̀rọ̀ èyí tí wọ́n ti ń lò tẹ́lẹ̀ rí fún àwọn èèyàn láwùjọ wa. Ilé ìfowópamọ́ àgbà lápapọ̀ ilẹ̀ Nàìjíríà tó ti ṣe àmúgbòòrò gbígba onídùúró èyí tó fún ilé ìfowópamọ́ ti Union, Intercontinental àti ilé ìfowópamọ́ Fin. Tí a bá wo ìwé ìròyìn ti Punch èyí tí mò ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́wọ́ yìí, ní àárín kan níbẹ̀ a rí akẹ́kọ̀ọ́ kan èyí tí ó so mọ́ bí òpó fèrèsé. Ohun tí ìwé tí ó ń ti bí akẹ́kọ̀ọ́ náà ṣe dúró ń túmọ̀ sí òun ni wípé ó ń sá fún omi ọ̀gbàrá tó wà nísàlẹ̀ tó sì ń rìn lórí pèpele kan tó dàbí ẹni wípé ẹsẹ̀ akẹ́kọ̀ọ́ náà ó fẹ́ yọ̀ sí ìsàlẹ̀. Ìwé ìròyìn Punch ni à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan tó wáyé nílùú Àbújá, 20 èèyàn ló pàdánù ẹ̀mí wọn. Ọ̀rọ̀ àìdọ́gba ètò ohun amúlùdùn láwùjọ ilẹ̀ Nàìjíríà ni wọ́n ní tí wọ́n bá ṣe àtúnṣe sí àwọn nǹkan wọ̀nyí, wọ́n máa tọ́ka rẹ̀ wípé tírílíọ̀nù lọ́nà 30 náírà òun ni ó ná wa láti mú ìdàgbàsókè bá àwọn ohun amúlùdùn àti àwọn ohun amáyédẹrùn kò ṣeé má ní láwùjọ ilẹ̀ wa. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, akẹ́kọ̀ọ́ náà ni ẹ̀ ń wò èyí tó so mọ́ òpó fèrèsé kó má bàa jábọ́ sínú ọ̀gbàrá omi, bóyá ògùn ló ti ẹ̀wà nísàlẹ̀ pàápàá, torí pé akẹ́kọ̀ọ́ yìí ń gbìyànjú láti wọ inú ilé kan ni. Kí Olúwa ó ṣọ́ wa lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ń bá wa fínra ní lọ́wọ́lọ́wọ́ báyìí láwùjọ ilẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ wo ìwé ìròyìn ti Nigerian Tribune tó jáde ní òwúrọ̀ yìí. Nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lówùúrọ̀ tòní, ilé ìfowópamọ́ àgbà pátá nílẹ̀ Nàìjíríà sọ wípé òun kò yí ìpinnu tòun padà o lórí ọ̀rọ̀ àwọn ilé ìfowópamọ́ èyí tí òjòjò ń ṣe ògùn wọn tó sì dàbí ẹni pé ara ògùn wọn ò lé. Oṣù kẹsàn-án ọdún sì ni wọ́n fi ẹnu kò lé lórí. Bákan náà ló fọwọ́ sí ilé ìfowópamọ́ Intercontinental àti àwọn ilé ìfowópamọ́ mìíràn wípé wọ́n fẹ́ mú àtúnṣe tó lápẹẹrẹ bá àwọn ilé ìfowópamọ́ wọ̀nyí. Lórí ọ̀rọ̀ ikọ̀ Boko Haram, ọ̀gá àgbà pátá fún àwọn ọlọ́pàá nílẹ̀ wa ti fi òfin de bí wọ́n ti ń gbé àwọn àdó olóró tó ń bú gbàmùgbàmù káàkiri láwùjọ ilẹ̀ wa. Gbogbo àgbáyé pátá lónìí ló ń ṣe àjọyọ̀ pẹ̀lú Nelson Mandela, ẹni tó di ẹni ọdún 73 báyìí. Ìpínlẹ̀ Èkó ń béèrè fún bílíọ̀nù 13 náírà láti gbógun ti àyà sí ọ̀gbàrá èyí tó ń jà wọ́n lógun lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ ọ̀hún. Wọ́n níbi gbogbo ni a ti ń kó adìyẹ alẹ́, àmọ́ ṣá ó dàbí ẹni wípé ọbẹ̀ dùn bì kan ju ibì kan lọ lọ́rọ̀ àyà sí ọ̀gbàrá náà jẹ́. k'Olúwa ó ṣọ́ wa ń bẹ̀. Lórí àtúntò sí ilé ìfowópamọ́ UBA, wọ́n ti yan àwọn aṣáájú mìíràn láti di àwọn ipò àkóso pàtàkì mú nílé ìfowópamọ́ náà. Bákan náà ni ikọ̀ olùwádìí kan ti sọ wípé ikọ̀ olùwádìí lórí awuyewuye lórí ètò ìdìbò sọ wípé ètò ìdìbò ní ọ̀rọ̀ Àpábíò sì dúró síbẹ̀ digbí. Ètò ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yóò máa bẹ̀rẹ̀ ní ọ̀la òde yìí o, torí pé ìjíròrò àti ìdúnàdúrà láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ máa forí ṣánpọ́n ni. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ń tiẹ̀ ní ọlọ́tọ̀ tirẹ̀ ní ti òun ọ̀tọ̀ pátágbáà ni, torí pé àwọn ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tiwọn lónìí, wọ́n sì ní ọ̀rọ̀ tàwọn ọ̀tọ̀ gédégbé ló wà. Bákan náà ni Jonathan àti àwọn gómìnà ti ṣe ìpàdé lórí ọ̀rọ̀ bí wọ́n yóò ṣe ìpàdé lórí ọ̀rọ̀ bí wọ́n sì máa pín àwọn owó ìsàpòrò láwùjọ ilẹ̀ wa. Ìpàdé ọ̀hún ọlá òde yìí ni ó máa sì wáyé o. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú nínú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀kan, ìwé ìròyìn Tribune náà gbé ìròyìn náà èyí tí ó bani lọ́kàn jẹ́ díẹ̀ tó sì ṣeni láàánú níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan ni tó wáyé nílùú Àbújá tí wọ́n sì ní 20 èèyàn ni wọ́n jẹ́ Ọlọ́run nípè. Ìwé ìròyìn Nigerian Tribune tòní ló ṣe àgbékalẹ̀ ìròyìn yẹn bẹ́ẹ̀. Lójú ìwé tó wá kẹ́yìn ìwé ìròyìn Nigerian Tribune èyí tó jáde ní òwúrọ̀ yìí, ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Eagles ó ń kọ síàsíà ní ominú torí wípé ikọ̀ agbábọ́ọ̀lù náà nílò
àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ó lè máa di ojú òpó láti lè mú ògo ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà padà. Ẹ lọ wo ojú ìwé tó kẹ́yìn ìwé ìròyìn ti Nigerian Tribune tó jáde ní òwúrọ̀ tòní. Ní pápápá ẹ jẹ́ ká tún lọ wo ìwé ìròyìn ti Vanguard tó jáde lówùúrọ̀ òní torí pé àkókò kò kúkú bá wa ṣe ọ̀rẹ́. Ní ti ìwé ìròyìn Vanguard ní tirẹ̀ òun ṣàlàyé wípé àtúntò yóò bá ilé ìfowópamọ́ UBA wọ́n sì yan àwọn tí ó di ipò àkóso pàtàkì mú gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ẹ̀kan. Wọ́n tún ti sọ fún wa wípé wọ́n ti gbé aya amòfin àgbà ní ìpínlẹ̀ Ẹdó ìyẹn àwọn ajínigbé pamọ́ ni wọ́n gbé aya amòfin àgbà náà nípínlẹ̀ Ẹdó. Ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àpapọ̀ ilé wa ọ̀rọ̀ ńlá mà ní ọ̀la òde yìí ni gbogbo ìwé ìròyìn ní ìròyìn yìí sì lè téńté sí ojú ìwé àkọ́kọ́ láwọn ìwé ìròyìn yìí torí wípé bí ó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ pinnu láti ṣe ìdúnàdúrà kí àjọ àsọyé ọ̀rọ̀ ó sì wáyé ìwé mímọ́ náà fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ àmọ́ ṣá gbogbo ìdúnàdúrà àti gbogbo ìgbésẹ̀ láti sọ àsọyé ọ̀rọ̀ ṣe ló kúkú ń fi orí ṣọpọ́n. Àwọn iléeṣẹ́ aládàáni pàápàá àwọn tí wọ́n ní iléeṣẹ́ aládàáni pàápàá ń sọ wípé ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ọ̀hún pé kò bófin mu rárá. Bákan náà ni ìjọba àpapọ̀ ilẹ̀ wa ní àwọn òṣìṣẹ́ tó wà ní ìpele owó oṣù kínní títí di ìpele owó oṣù kẹfà ni ó jẹ àǹfààní owó oṣù ọ̀hún. Bóyá bí ọ̀bọ ti ṣorí ó ṣeé ṣe kí ìnàkí ó má ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ fi mọ́ lórí àwọn tó wà nípele owó oṣù kẹfà. Ọ̀rọ̀ yìí ò tọ́ sí mi lẹ́nu inú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí lẹ́yìn tí rí ìkà bẹ́ẹ̀. Bákan náà ni ẹgbẹ́ òṣìṣẹ́ ní kí wọ́n ṣe àfikún ètò ìṣúná àpapọ̀ ilé wa. Lórí dídọ́ọ̀la ẹ̀mí àwọn ilé ìfowópamọ́ tó dàbí ẹni wípé ọ̀rọ̀ wọn ní kọ́lọ́fín nínú 30 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ni ilé ìfowópamọ́ àgbà pátá lórílẹ̀‐èdè yìí yóò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Ọ̀gá àgbà pátá fún àwọn ọlọ́pàá nílẹ̀ wa ti sọ wípé òfin ti di gbígbé àwọn ohun tó ń bú gbàmùgbàmù láwùjọ orílẹ̀‐èdè yìí káàkiri àwùjọ o. Ẹ lọ wo ìwé ìròyìn Vanguard tó jáde lówùúrọ̀ òní. Ọ̀rọ̀ Mandela ò tún ṣàìjẹyọ lójú ìwé tó kẹ́yìn ìwé ìròyìn Vanguard tòní lórí ti ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Wọ́n ní Blatter ó ń bá ayọ̀ ọjọ́ ìbí. Ẹ lọ wojú ìwé tó kẹ́yìn ìwé ìròyìn ti Vanguard tó jáde lówùúrọ̀ òní. Ẹ jẹ́ n sáré dé òkè lọ́hùn pa ká wo ohun tí wọ́n ní fún wa ń bẹ̀. Ẹ káàbọ̀ padà àkókò ò bá wa ṣọ̀rẹ́ níbí ni a ó fi àdàgbà ti kókó inú ìwé ìròyìn ti òwúrọ̀ òní tì sí láti iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Ètò ọ̀tún ọjọ́ ni ó tún ń tẹ̀síwájú báyìí. Ẹ jẹ́ ká dókè lọ́hùn láti lè kí àlejò mi káàbọ̀ sórí ètò ní òwúrọ̀ tòní lẹ́ẹ̀kan sí o ẹ káàárọ̀. Fún àríyá, alára fún lóyàn tún ọ̀, ètò tó tó gbangba sùn láyé, ẹ̀wọ́n ti fi dìkẹ́ níbi ọ̀rọ̀ mi. Gbogbo ọmọ ogun wá sí lọ́wọ́dú, kí wá ìjẹ́ fún ẹgbà àwọ̀dì. Gbogbo àgbáyé lówó òdì kìdì, òdì ti ìdí màrè o. OGTV, ọ̀tún ilé-iṣẹ́ tẹlifíṣàn, The People's Telly. Òdì ti ìdí màrè o. Òdì ti ìdí màrè o. Àwọn dára fún àríyá, alára fún lóyàn tún ọ̀, ètò tó tó gbangba sùn láyé, ẹ̀wọ́n ti fi dìkẹ́ níbi ọ̀rọ̀ mi. Gbogbo ọmọ ogun wá sí lọ́wọ́dú, kí wá ìjẹ́ fún ẹgbà àwọ̀dì. Gbogbo àgbáyé lówó òdì kìdì, òdì ti ìdí màrè o. OGTV, ọ̀tún ilé-iṣẹ́ tẹlifíṣàn, The People's Telly. Èjì wọlé dé, òjò balẹ̀ ta ṣàràṣàrà.
àmọ́ ṣá o básìkò òjò ṣe wádé yìí ẹ jẹ́ aṣọ́ra ṣe ká sì kẹ́kọ̀ọ́ lára ìṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ọjọ́ sí èyí tó sọ̀pọ̀ èèyàn dáláìnílé lórí tí dúkìá ọlọ́kẹ́ àìmọye mílíọ̀nù náírà sì ṣòfò láti paṣẹ ìwà àfọwọ́fà àtàìbìkítà. ojúṣe tèmi tìrẹ lọ̀rọ̀ àkóso àyíká jẹ́ ẹjẹ́ ayédàdọ̀tí sójútó ọ̀gbàrá mọ́ ká sì rí dájú pé àwọn kòtò ìdóminù gbogbo tó wà láyìíká wa wà ní mímọ́ tónítóní. kíkọ́lé àti ṣọ́ọ̀bù sójútó ọ̀gbàrá tàbí ṣíṣe ibùdó ìfọkọ̀ sẹ́bàá kòtò ìdóminù pàápàá lè ṣokùnfà omíyalé. ẹjẹ́ jùmọ̀ fọwọ́sowọ́pọ̀ fòpin síṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù láyìíká wa. Our society, most of their tricks include taking people on leave, while others pretend to be commercial cab drivers. Parents are therefore to avoid sending their children on errands at all times, especially to lonely places. Keeping late and boarding vehicles at unauthorized parks may also result to being a victim of circumstance. To ensure the safety of your life and those of your children, watch out and be safety conscious as kidnappers are at it again. To be forewarned is to be forearmed. OGTV, ọ̀tún ilé-iṣẹ́ tẹlifíṣàn, The People's Telly. ètò ọ̀tún ọjọ́ nílé iṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. gbogbo ẹ̀yin èèyàn wa nílé gẹ́gẹ́ bí mo ti sọ nígbà tí èsì fẹ́ bẹ̀rẹ̀ nídàájí òní pé a ní àwọn àlejò tí a ó pè sí orí ètò ní òwúrọ̀ òní láti ti ṣàlàyé lórí àwọn kí ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí ètò ọ̀tún ọjọ́. àlejò mi àkọ́kọ́ ní òwúrọ̀ tòní àwọn ni ọ̀mọ̀wé arábìnrin Olúbùnmi Aṣímọ̀lówó, èyí tí àjọ tó mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ àwa obìnrin. àwọn obìnrin nǹkan mà kì í bẹ̀ o. ẹ jẹ́ kọ́kọ́ kí ìyá wa káàbọ̀ ẹ káàárọ̀ mà. ẹ káàbọ̀ sórí ètò ọ̀tún ọjọ́ ní tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn ní Abẹ́òkúta. nǹkan mà ti sọ́rọ̀ àwa obìnrin o. ọ̀rọ̀ ńlá ni. tá a bá wá ń sọ̀rọ̀ nípa àjọ èyí tó mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ àwa obìnrin yìí tẹ̀ pé ní Gender Development Initiative. bó ṣe yé mi sí láyé ìgbà kan wá ní àwọn ọkùnrin wa wọ́n máa ń fi gbá kan bọ̀ ọ̀kan nínú, wọ́n máa ń fọwọ́rọ́ wa sẹ́yìn, wọ́n aláwọ̀ obìnrin ẹ̀yìnkùlé ní ilé tiwa. ìyá bàbá mi tẹ̀ máa ń sọ̀kì ní kíkà níyàwó ẹ̀yìn ilẹ̀kùn lòun. ẹ̀yìnkùlé ní ilé obìnrin, kíṣìnì ní ilé obìnrin, kí ó dà wò. pẹ̀lú gbogbo ìtàn tí àgbélẹ̀ yìí nílé iṣẹ́ yín o, kí lẹ̀ ń gbé ṣe ń bẹ̀. ẹ ṣeun ìyá wa, mo kí gbogbo àwọn olùgbọ́ wa pé wọ́n káàárọ̀ àjíire-bí. ní ilé-iṣẹ́ wa eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Gender Development Initiative, vision wa nǹkan tí a ń gbé ṣe òun ni láti rí pé àwọn ọmọ obìnrin pé a gbé wọn sí ipò tí ó yẹ, pé wọ́n wà ní ipò tó ṣe pé wọ́n á lè contribute meaningfully sí ìdàgbàsókè àwùjọ wa. kì í ṣe ọmọbìnrin kéékèèké nìkan, àwọn programs wa náà a máa ń address àwọn ìyá, women, àwọn obìnrin, tó gbogbo obìnrin ni ètò wa wà fún. ẹ ṣe bí ètò yìí bá wà fún gbogbo àwa obìnrin pátápátá, bó ti wà fún wa tí ẹ̀ ń wò wípé kẹ́ ẹ gbé wa sí ipò tó dára, àwọn nǹkan wo ló jẹ́ gẹ́gẹ́ bí àbùkù lára àwa obìnrin pàápàá, èyí tí torí gbà tẹ́ sọ pé gbogbo àwọn obìnrin ló wà fún yẹn ni pé wà fún rere, ó tún wà fún òdì kejì náà. ní òdì bẹ́ẹ̀ bá tẹ̀ ní kẹ́ ẹ gbé wa sí ipò tó dára, ó dáa o, àwọn nǹkan wo làwa náà ń ṣe o gẹ́gẹ́ bí obìnrin o tó dàbí ẹni pé ó kù díẹ̀ káàtó. tí a bá wò ó bí látìgbà tí aláyé ti dáyé ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló ti wà pẹ̀lú àwọn obìnrin bí Ọlọ́run ṣe dá wa ni, kì í ṣe Nàìjíríà nìkan,
bó ṣe wà lọ́dọ̀ wa ń bí náà ló wà ní ìlú òyìnbó. Àwọn obìnrin nígbà míì a máa ń jẹra wa lẹ́sẹ̀, ìyẹn ò dẹ̀ dáa tó. Ó wà lára nǹkan tá a máa ń sọ fún àwọn obìnrin wa, à máa lára eléyìí táwọn òyìnbó ń pè ní jealous, pé ṣóun nìkan ni. Àwọn ọ̀rọ̀ pé ká máa búra wa, ká máa ṣe àwọn nǹkan wọ̀nyí ó kù díẹ̀ káàtó. Nítorí náà àwọn obìnrin a ní láti ìwà wa yẹn a ní láti tún change. Ẹ ṣé púpọ̀. Ṣé nígbà tí mo kéré púpọ̀ àwọn máa ń kọrin kan kò ní ìtumọ̀ sí mi nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní dàgbà orin yẹn bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ sí mi. Orin ọ̀hún ó ní gbàǹjo bí mo rí máa ra ọmọge di tọrọ gbàǹjo gbàǹjo bí mo rí máa ra ọmọge di tọrọ. Ṣé rí ń gbà yẹn orin yẹn ò ní ìtumọ̀ sí mi. Ṣùgbọ́n ní àsìkò yìí mo wá rí i wípé àwa obìnrin bóyá lára nǹkan tẹ̀lé ń kọ́ wa ní àjọ yín náà nìyẹn pé ọjà wa ó ti di 2 kọ́bọ̀, ọjà wa ti di tọ́rọ́, àwa bẹ̀rẹ̀ sí ní polówó ẹ̀ torí òun rè ẹni bá rí yín mọ̀ pé ìyá tó yáyè rè ẹ múra dáadáa, ojú yín rẹwà, ẹ gún régé, kò sí pé bẹ́ẹ̀ ṣe ń lọ kẹ́nìkan máa wá wò pé gbogbo àwòtẹ́lẹ̀ ojú títì ló wà. Obìnrin tí a fẹ́ gbé sí ipò ǹjẹ́ ó yẹ ká máa bá nírú ìpele yìí torí ẹlòmíì ò mọ̀ ṣàìdá, ẹlòmíì sì ti rò pé nǹkan tó dára ni, ṣùgbọ́n ó rí èmi lójú èmi ò mọ̀ bóyá dáa bóyá kò dáa. Tẹ́ ẹ bá ti sọ fún mi lórí ètò yìí lónìí pé ohun tó dáa ni mo fẹ́ ṣèlérí fún yín bí má ṣe ń dìde mo bẹ̀rẹ̀ nìyẹn. Ìyá wa ṣe ṣeun gan púpọ̀ ní àjọ wa a máa ń sọ fún àwọn ọmọbìnrin wa pé kọ́ máa múra tó máa fa iye ara sílẹ̀ tó máa fìdí sílẹ̀ tí gbogbo ẹ̀ á ṣe bákan kò tọ̀nà. Nítorí náà a tún ń lo àǹfààní yìí láti fi sọ fún àwọn ọmọge wa àtàwọn ìyá wa gan nílé pé kọ́ máa túbọ̀ máa bójútó àwọn ọmọ wọn. Ìyẹn ṣe pàtàkì, ó ṣe kókó. Tá a bá ń jáde ká múra ní ìmúra ọmọlúàbí. Kò sọ́kùnrin tó máa rí wa ta fọmú sílẹ̀ tá a fi gbogbo ẹ̀ sílẹ̀ tá ní pé irú ọmọbìnrin bẹ́yẹn lòun fẹ́ gbé sínú ilé. Nítorí náà ẹ jọ̀wọ́ ẹ já fọwọ́sowọ́pọ̀ àwọn obìnrin, àwa ìyá, àwọn bàbá, torí kì í ṣe obìnrin nìkan ló níṣẹ́ yẹn láti ṣe o. Àwọn ọba náà ó nípa tí wọ́n máa kó o. Ẹ̀yin tẹ́ wà ní ilé ìgbóhùnsáfẹ́fẹ́ ó ní àwọn ipa tẹ́yìn náà máa kó. Ìjọba wo nípa tí wọ́n máa kó, àwọn aṣòfin wo nípa tí wọ́n máa kó. Ẹ já fọwọ́sowọ́pọ̀ láti rí pé obìnrin ó wà ní àyè tó yẹ. Tí a bá wò obìnrin tí ó múra tó jáde nílé tó múra bákan àwọn ọmọkùnrin wá bẹ̀rẹ̀ sí ilé ìgbà míì wà wọ́n á rèpẹ̀ á di pé kóyún dé tóyún bá dẹ̀ dé nítorí pé ara wọn yẹn ó fragile, ara wọn yẹn kò tí ì gbó tí wọ́n bá fẹ́ bímọ oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Ẹlòmíràn wà ilé ìtọ̀ àti ilé ìyàgbẹ́ ajá papọ̀ ó di wàhálà nìyẹn. Ẹlòmíràn wà àgbàbẹ̀kú lọ. Tí onítọ̀hún ò bá kàn tilẹ̀kùn ẹjá wà àwọn ọkùnrin wa mélòó ló ṣe tán láti gbé ìyàwó sílé. Tó gbogbo nǹkan wọn yóò máa fún wa ní ìfàsẹ́yìn gẹ́gẹ́ bí obìnrin. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká preserve ara wa. Gẹ́gẹ́ bí mo ti rí àkọsílẹ̀ ibi tí àjọ yín wà ẹni Silver Cross Plaza lẹ́mí Abẹ́òkúta àárín ìgboro ni ẹ wà nílùú àárín ìgboro Abẹ́òkúta lè wà. Àwọn nǹkan tá à ń sọ yìí ihun tó burú jù níbẹ̀ ni pé ṣe rí àwọn tá a ti ẹ̀ ń gbé gbòòrò tá a bá ti ẹ̀ lọ́làjú ló sún wa sí i ṣe bá àárín ìgboro là ń gbé nǹkan tá a rí là ń ṣe. Èwo tún tàwọn àwọn ọmọ mi àwọn àǹtí mi ti ń bẹ lábúlé wa ti ń bẹ lábà wa tó jẹ́ bẹ́ẹ̀ bá rámù náà ṣóge náà láàpè ní àbí kí ni ká ti pè ó dà kí ni àjọ yín ṣe láti fi wọ́wọ́ ìbàjẹ́ wọlé láàrin àwọn obìnrin. Àjọ wa kò wà fáwọn tó wà nílùú nìkan, a máa ń lọ sí ìgbèríko. Irú ọdún yìí ní nǹkan bíi February a lọ sí Ládìrín, ó ní àwọn nǹkan tá a lọ ṣe fáwọn obìnrin níbẹ̀. Àwọn obìnrin sáré pé wọ́n nílò ìrànlọ́wọ́ tó ṣe pé wọn ò lè rán ọmọ wọn lọ sílé ìwé àbí nǹkan àlọ́bá kábíyèsí kì í ṣe nǹkan tá a ṣe ní gbòǹkẹ́lẹ́ gbogbo ìlú náà lórí tó ṣe pé kìíní ọdún nǹkan tá a ṣe fún wọn ó kéré lọ́pọ̀lọpọ̀. A ní ìfẹ́ láti tún ṣe sí so àjọ wa ó wà fáwọn tó wà nílùú ó wà fáwọn tó wà ní gbèríko bí ìgbésí ayé tó dáa bó ṣe máa dé bá gbogbo àwọn obìnrin. Lórí ọ̀rọ̀ àwọn obìnrin yìí
ọ̀rọ̀ ńlá ni nígbà tí bíbélì tó ṣe ẹ̀dá ní ọmọ nǹkan tí Kùránì sọ ṣùgbọ́n èyí tí bíbélì wí ó ní èmi ó sì dá olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ ló sọ kò sọ wípé èmi yóò sì dá olùrànlọ́wọ́ tí ó jẹ́ ẹrú rẹ̀ kò ní èmi ò dá olùrànlọ́wọ́ tí ó jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ ṣùgbọ́n tí ó dàbí rẹ̀ olùrànlọ́wọ́ ló pè wá kò sọ pé dọ́gbandọ́gba ni wá lóòótọ́ pẹ̀lú àwọn ọkùnrin àmọ́ ṣá gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ pé olùrànlọ́wọ́ la jẹ́ yìí ipa wo làwa obìnrin fúnra ara wa ń sà láti lè dúró ní ipò olùrànlọ́wọ́ yẹn tí ẹ mọ̀ pé nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò ìyá bàbá mi of blessed memory a ní ìyàwó ẹ̀yìn ilẹ̀kùn ní ẹ̀yọ̀ ń dá èdè kékeré fi ń sọ a ní ìyàwó ẹ̀yìn ilẹ̀kùn ló ń kán fòun lẹ̀ kí ló tí ipò ìyàwó ẹ̀yìn ilẹ̀kùn ipò ẹ̀yìn ilẹ̀kùn yìí làwa obìnrin máa wà títí láéláé. ẹ ṣeun màmá wa àwọn obìnrin a gbọ́dọ̀ fira wa sípò ìyàwó ẹ̀yìn ilẹ̀kùn òótọ́ ni Ọlọ́run dá wa ó ní pé ká wà pẹ̀lú ọkọ wa pé ẹ̀gbẹ́ ẹ̀ ni pé ká wà òun ló fà á tó ṣe pé ìgbà tó Ọlọ́run fẹ́ dá wa ó mú egun láti ìhà ọkùnrin pé ká wà lẹ́gbẹ̀ẹ́ kò ní pé ká wà nísàlẹ̀ kó máa fi ẹsẹ̀ wá anyhow ìyẹn ò wá ní pé ká má ní ìtẹríba ó ṣe pàtàkì ẹ jẹ́ á ní ìtẹríba fún àwọn ọkọ wa àwọn baálé wa máa wá bẹ̀ wọ́n máa wá ràn wọ́n nítorí pé tí ìgbéga bá dé bá obìnrin ó dé bá gbogbo wa náà ni òun làwọn olóyìnbó ṣe máa ń sọ pé the empowerment of a single woman goes a long way when you empower a woman you empower the whole nation ìyẹn ni pé tí a bá rò obìnrin kan ṣoṣo ní agbára bẹ́ẹ̀ ni ó máa yí agbára tá a fún obìnrin yìí a fi ṣiṣẹ́ tó pọ̀. bẹ́ẹ̀ ni mà ẹ ti gbà mà a fi ṣiṣẹ́ tó pọ̀ àwọn family members ni o àwọn ìdílé ọmọ ajẹ bẹ́ẹ̀ ni mà ẹbí lọ́tún ẹbí lọ́sì ọmọ tó ń rìn lọ títì ajẹ́ ń bẹ̀ àwùjọ ajẹ́ ń bẹ̀ bẹ́ẹ̀ ni mà ìjọ Ọlọ́run ajẹ́ ń bẹ̀ ilé ìjọsìn lóríṣiríṣi gbogbo ẹ̀ ló máa jẹ́ ń bẹ̀. bẹ́ẹ̀ ni mà ó sọ lẹ sọ so ẹ jọ̀wọ́ ẹ̀yin ọkọ wa á ń rọ̀ wá ni àwọn obìnrin a ní potentials eléyìí tó já sí wípé a ní àwọn nǹkan tí ó lè gbé wa gún òkè tó ṣe pé tá a bá gòkè tán àwọn ọkọ wa náà á fà wọ́n lọ́wọ́ sókè gbogbo wa ìlọsíwájú jọ mámadé bá wa orílẹ̀-èdè ìlọsíwájú mámadé bá wa bí ìyàwó yín tó bá jó níṣòwò ní ẹ̀fí ilẹ̀ ijó ṣòwò ń kó ṣe dójú àmì tó bá ṣe ó lè máa lọ sókè òkun kó máa lọ kó máa bọ̀ àǹfààní tiwa náà ni àǹfààní àwọn ọmọ wa ni. ẹ ṣé púpọ̀ ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín ṣé mọ̀ wípé ní ayé àtijọ́ àwọn bàbá ńlá wa àwọn máa fẹ́yàwó tó pọ̀ ohun tí mo sì wá róye ẹ̀ ni wípé pẹ̀lú ìwádìí àti pẹ̀lú ọgbọ́n àwé wọ́n ń fẹ́ àwọn ìyàwó wọ̀nyí láti máa fi wọ́n ṣiṣẹ́ oko ǹjẹ́ ẹ mọ̀ wípé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe tàn kù lóde òní jẹ́ pé àwọn náà ń fẹ́ ìyàwó tó pọ̀ láti máa lò wọ́n fún iṣẹ́ tiwọn ṣé wo ipò tí àwa obìnrin gbọ́dọ̀ máa wà nìyẹn. ẹ ṣeun ìyá wa kò sí nǹkan tó burú jù pé àwọn obìnrin ká máa ran àwọn ọkọ wa lọ́wọ́ nítorí pé kí olùrànlọ́wọ́ ni Ọlọ́run fi wá ṣe fún àwọn ọkùnrin a gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ nǹkan kí nǹkan tí a bá lè ṣe láti mú ìdàgbàsókè dé bá ọkọ wa a gbọ́dọ̀ máa ṣe ṣùgbọ́n eléyìí ò gbọ́dọ̀ ṣe pé eléyìí tí wọ́n máa kọ̀ǹpọ́sì ẹ̀ tó máa jẹ́ dandan fún wa láti ṣe bọ̀ ẹ jẹ́ á try nǹkan tí a bá lè ṣe láti fi ran ọkọ wa lọ́wọ́ eléyìí ó ṣe pàtàkì. gẹ́gẹ́ bí orúkọ àjọ yìí Gender Development Initiative àwọn agbègbè wo àbí àwọn ìpele wo ni a ti lè mú ìdàgbàsókè bá àwa obìnrin. alákọ̀ọ́kọ́ ẹ̀ a lè mú ìdàgbàsókè bá àwọn obìnrin nípa education àwọn obìnrin wa kéékèèké ẹ jẹ́ ká fún wọn ní ẹ̀kọ́ tó péye tó ṣe é pé wọ́n á lè dúró pẹ̀lú ẹgbẹ́ wọn níbikíbi ní gbogbo àgbáyé eléyìí ṣe pàtàkì. wàyí o àwọn ìjọba wa mo sọ lẹ́ẹ̀kan mo ní wọ́n ní ipa púpọ̀ láti kó à ń rọ̀ wọ́n kó allocate budget sí girl child education yẹn ìdàgbàsókè àwọn ọmọbìnrin àtàwọn obìnrin because a bá wò ó allocation sí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n fún wa ó ti kéré jù eléyìí kéré jù wàyí ò tábàtù wò ẹ̀yin oníròyìn mọ́mí wa ẹ nípa púpọ̀ náà láti kó àwọn ìròyìn tó ṣe pé
ó máa mú ìwúrí wá bá àwọn èèyàn nípa àwọn akitiyan táwọn obìnrin ń ṣe, akitiyan táwọn ọmọ kéékèèké tí wọ́n ṣe tí wọ́n jẹ́ obìnrin, tábàbẹ̀ sí ń ṣe gbogbo wọ̀nyí á mú ìdàgbàsókè bá wa. Yàtọ̀ sí yẹn, àwọn olùkọ́ wọ́n tún nípa tiwọn láti kó. Àwọn olùkọ́ wa wọ́n ní láti mọ irú ipò ẹlẹgẹ́ tó ṣe pé ọmọbìnrin kéékèèké tó ṣe pé ó wà, nítorí pé tá a bá wò ó discrimination ó wà ní àwùjọ wa. ṣùgbọ́n kànbọ̀kan ní. bẹ́ẹ̀ ni mà ó wà lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin míì bóyá wọ́n wá sílé ìwé wọ́n ń bú wọn ní irú ọmọ bẹ́ẹ̀ obìnrin kò ní fẹ́ lọ, bóyá àwọn ọkùnrin tí wọ́n jọ wà ní ilé ìkàwé bóyá wọ́n á máa fọwọ́ gba nídìí, wọ́n á máa fọwọ́ gba lára nǹkan kan, ẹ mọ̀ eléyìí ò tọ̀nà tó ó ṣe pàtàkì. Àwọn headmasters ní àwọn headmasters wọ́n ní ipa náà láti kó láti rí pé skúlù ó ní tọ́ílẹ̀tì tó fáìn o, torí àwọn obìnrin aláìkí pé sábà fẹ́ gbọ̀nsẹ̀ báyìí kó jẹ́ ibi sẹ́yìn ò ti ní rí wa. So tí ó bá jẹ́ pé kò sí irú tọ́ílẹ̀tì bẹ́ẹ̀ ní irú iléèwé bẹ́ẹ̀, ọmọbìnrin ó lè má fẹ́ lọ iléèwé á di pé ó ń sá ó ń ṣe nǹkan kan lẹ́ṣẹ̀ ń gan ni, ṣùgbọ́n màá tún fẹ́ ká tún wo nǹkan kan wò. Tí a bá gba àwọn obìnrin wa láyè láti máa ní interactive session, ìyẹn ìjíròrò pọ̀, kí wọ́n dẹ̀ ní àǹfààní láti máa travel lọ sókè òkun kó máa rí àwọn ẹgbẹ́ wọn mìíràn, eléyìí á fún wọn ní ìwúrí wá rí pé tí ẹgbẹ́ mi ti ń ṣe lé èmi náà mo lè ṣe. So eléyìí túbọ̀ máa mú ìdàgbàsókè bá àwọn obìnrin wa. So ọ̀rọ̀ táǹsọ̀ kì í ṣàwá nìkan o, tí a bá tún wo àwọn tí wọ́n ń ṣòfin, àwọn aṣòfin wa wọ́n nípa púpọ̀ láti kó àwọn NGOs ńkọ́, ìyẹn àwọn àwùjọ pépépé tí kì í ṣe tìjọba wọ́n nípa púpọ̀ láti kó, nítorí pé nígbà míì sábà wo nǹkan ta nípa fẹ́ ṣe nǹkan sábà máa ṣe kò meet up, ìyẹn ní pé kò dọ́gba. So a ní láti máa mọ́nítọ̀ kárí pé àwọn nǹkan tí ìjọba láwọn fẹ́ ṣe fáwọn obìnrin fún àwọn ọmọdé ni fún gbogbo wa ní ká máa mọ́nítọ̀ wọn, ká máa rí pé wọ́n ń ṣe gbogbo nǹkan wọ̀nyí ní ṣísẹ̀ntẹ̀lé. ẹ ṣeun. ẹ ṣe ẹ̀yin èèyàn wa nílé, obìnrin ni mí, mo sì fi ń yangàn ní gbogbo ìgbà ni pé mo jẹ́ obìnrin. Obìnrin ni yín, sẹ́yìn náà lè fira yín yangàn pé ẹ jẹ́ obìnrin. Màmá wa, ǹjẹ́ mọ̀ wípé àwa obìnrin kan wà, àwa fúnra ara wa ni ẹnìkan ò sọ wá dàbí ẹ̀ o, fúnra wa la sọ wá dàbí dáadáa, sọra wá di bẹ́ẹ̀. Ẹ mọ̀rọ̀ àwọn obìnrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mọ́ mi wà. Bàbá ó dìgbà tí bàbá yín bá dé. Kí ni bàbá wọn fẹ́ dé lórí bisikì náírà 5? Àwọn ọkùnrin kan náà sì wà o, wọ́n á níyàwó àwọn kò gbọdọ̀ ṣiṣẹ́. Èmi ò ní ihun tó burú ni, ṣùgbọ́n ọkùnrin tó bá máa ní ìyàwó mi ò gbọdọ̀ ṣiṣẹ́ o. Àwọn ìpele wo ló gbọdọ̀ jẹ́? Àwọn nǹkan wo nírú ọkùnrin bẹ́ẹ̀ gbọdọ̀ ti pinnu pé òun gbọdọ̀ máa ṣe? Àbí ìyàwó mi ò gbọdọ̀ ṣiṣẹ́ torí pé kọkùnrin míì má bàa wù ú. Ìyàwó mi ò gbọdọ̀ ṣiṣẹ́ torí wípé kó má bàa kẹ́gbẹ́. Ìyàwó mi ò gbọdọ̀ ṣiṣẹ́ torí wípé kó má bàa lówó jù mí lọ. Ìyàwó mi ò ṣe gbọdọ̀ ṣiṣẹ́. Ṣérù ìpele tí ìyàwó mi ò gbọdọ̀ ṣiṣẹ́ nìyẹn. Àbí ìyàwó mi ò gbọdọ̀ ṣiṣẹ́ torí pé mo tó tán láti gbọ́ bùkátà mi ò sì fẹ́ ìyàwó mi fún wàhálà. Mo ní kábàáwò màmá wa. Ẹ ṣeun mà. Ìyàwó mi ò gbọdọ̀ ṣiṣẹ́, ìyàwó mi ò gbọdọ̀ ṣiṣẹ́. Ọkùnrin mélòó láwùjọ wa ló máa lè fún obìnrin yẹn gbogbo ìtọ́jú tó péye, ìtọ́jú tó nílò tó máa lè fún? Máa bẹ àwọn ọkùnrin wa pé kán jọ nítorí Ọlọ́run kí wọ́n gba ìyàwó wọn láàyè láti ṣe iṣẹ́. A ò gbàdúrà fún nǹkan burúkú, ká wá sọ pé àjálù kan dé bá ọkọ, ìyẹn ló fà tó ṣe pé obìnrin míì wọ́n máa ṣọ́gùn, wọn ò ní lè fara dáhùn torí pé gbogbo situation yẹn irú nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn wọn ò ṣe iṣẹ́ tó lágbára láti ìbẹ̀rẹ̀. So máa rọ àwọn ọkùnrin wa kí wọ́n jọ̀wọ́. Eléyìí wá rán mi létí mọ́mì wa nípa PhD program mi. Torí nígbà tí mo fi lọ ilé ẹ̀kọ́ tí wọ́n ń pè ní university, so research tí mo ṣe, àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tí mo cover gbogbo Nàìjíríà. So mo wá rí pé mo lọ sí east, mo lọ sí north, mo wá sí south níbí, mo rí pé àwọn obìnrin ó general pé kí àwọn ọkùnrin kí wọ́n máa tẹ̀ wá mọ́lẹ̀ kí wọ́n máa ṣe. Ọdún kì í ṣe gbogbo ọkùnrin náà
ìgbà tí mo lọ sí north ìyẹn ló kàn sílẹ̀ burú jù ìyẹn ló burú jù àwọn obìnrin wọn ẹ̀yìnkùlé náà máa fi wọ́n sí ọkùnrin kan kò gbọ́dọ̀ débẹ̀ obìnrin ò ní rí sábà ló ṣe máa mọ nǹkan tó pọ̀ ń lọ láwùjọ wa ní east náà the same thing wá ní pé obìnrin kò gbọ́dọ̀ ṣẹ́ obì kò gbọ́dọ̀ ṣe tọ́mọ kékeré bá wà láwùjọ àwọn obìnrin òun ló máa ṣẹ́ obì fún wọn sábà wá sọ́dọ̀ wa ń bì náà tó máa rọ̀ àwọn ọkùnrin wa kí wọ́n jọ kán gbóbìnrin láàyè a ní àwọn potentials nínú wa kán gbà wá láàyè láti dára àwọn náà adẹ̀rẹ̀ àní disappoint wọn ṣùgbọ́n ó ṣe pàtàkì ó ṣe kókó àwọn obìnrin ká ní tẹríba fáwọn ọkọ wa. ẹ ṣe wọ́n lọ ṣe ìpàdé kan ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn Beijing conference ní conference yìí àpérò ni fún gbogbo àgbáyé lórí ọ̀rọ̀ àwa obìnrin wọ́n ṣe àgbékalẹ̀ oríṣiríṣi ìlànà fún ìdàgbàsókè àwa obìnrin yìí náà ni màmá wa ìjẹ́ ṣèjọba ṣe àmúlò ìdàgbàsókè yìí tíjọba ò bá ṣe àmúlò àwọn àgbékalẹ̀ yìí ọ̀nà wo làwọn obìnrin gan lè gbà láti ran ìjọba lọ́wọ́ tíjọba bá lè ràn wá lọ́wọ́ ìjọba kúkú fẹ́ ràn wá lọ́wọ́ ni àti ẹ̀ǹkí wọn náà wọ́n kúkú ṣe é torí wọ́n dẹ̀ gbé rántí wa nídìí wọ́n ti wá sílé ètò ìṣàkóso ẹ̀ ṣe ìjàre wo tàdá ayé báyìí ó ká tàdá ni àmọ́ sátidẹ̀ ọ̀nà wo làwa náà fẹ́ gbà ẹ̀jẹ̀ á tún ràn wọ́n lọ́wọ́ ká tún lè ràn ìjọba lọ́wọ́ láti ṣe sí. ẹ ṣe mọ́ mi wá mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ president wa Jonathan wọ́n ń ṣe àtìtìyàn lórí ọ̀rọ̀ àwọn obìnrin kò kó yan wa ṣeré rárá tá a bá wo ministers tó ṣẹ̀yàn ó yàn rẹpẹtẹ ní àwọn obìnrin ìgbésí ayé tuntun ó dé bá wa tá a bá wá sí Ògùn state àti ìmọ̀ nǹkan tí gómìnà wa máa ṣe ṣùgbọ́n a ní ìrètí pé gómìnà wa gọ́vnà senator Amosun wọ́n á mú àwọn obìnrin sí ipò tí ó tọ́ àti ipò tí ó yẹ tó ṣe pé àwọn Beijing àwọn èèyàn ní gbogbo àgbáyé ni ní US ní London ní náà máa kan sára sí pé kí even àwọn other states wọ́n máa fi state wa wọ́n máa fi ṣàpèjúwe pé ẹ lọ sí Ògùn state 35% affirmative action ìyẹn pé 35% o nínú gbogbo ipò ó gbọ́dọ̀ wà sọ́dọ̀ àwọn obìnrin ẹ jẹ́ mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà a máa ní àǹfààní láti wá sọ fún gómìnà wa Amosun pé ẹ ṣeun gan pé ẹ bá wa fọwọ́ sí affirmative action sí Beijing conference ẹ ṣeun gan. ẹ ṣe màmá wa tá a bá ń sọ̀rọ̀ nípa àwa obìnrin tá à ń wí mo mọ̀ wípé púpọ̀ nínú ohun tí a sọ lórí àwa obìnrin tá a ti dàgbà torí pé ẹni tí wọ́n fàyàn sípò wọn àbá ní lọ́mọ ogún ọdún wọn ní mọ́mọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ọ̀rọ̀ yìí kì í ṣọmọ ọdún mẹ́wàá ọ̀rọ̀ yìí kì í sì ṣọ̀rọ̀ ọmọ ọdún márùn-ún ẹ jẹ́ ká wá padà wá sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n ní ká tó lè fi ènìyàn joyè láàrin ìlú ó ní láti jẹ́ ẹni rere àwa obìnrin tí à ń bẹ̀rẹ̀ affirmative policy tá à ń wù àwa fúnra wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn ìwà wo ló yẹ kó wà lọ́wọ́ wa ẹ ti sọ̀kan lẹ́ẹ̀kan ẹni a máa ń jowó ara wa ohun tó mìíràn sì róye ẹni pé kàn án kí obìnrin yóò ṣe àtìlẹyìn fún obìnrin ẹgbẹ́ á lọ ṣàtìlẹyìn fún ọkùnrin tá a lọ ṣàtìlẹyìn fún yìí nígbà tó bá dépò bó bá ṣe fẹ́ ṣàánú èèyàn ogún bóyá a lè rí obìnrin ẹyọ kan nínú ogún ṣùgbọ́n tó bá wọ́n tí àwọn obìnrin fúnra wa láwà ní ipò yìí bá a bá fẹ́ ṣàánú ẹni mẹ́wàá ohun tó dájú ṣáká ní pé bá a bá ṣe lè ṣe ní obìnrin mẹ́fà sí ọkùnrin mẹ́rin á ṣe ní márùn-ún síra wọn ní dọ́gbandọ́gba torí ẹ̀jẹ̀ tí Ọlọ́run fi tì wá lára màmá wa àwọn obìnrin fúnra wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn ìwà wo ló yẹ kó wà lọ́wọ́ wa torí pé nǹkan tó bá sá wà nínú ayé wa òun náà ló máa bá wa dàgbà. ẹ ṣeun màmá wa máa rọ àwọn obìnrin àwọn tí wọ́n bá wà ní ipò òkè ẹ jẹ́ kí wọ́n tiraka láti fa àwọn yòókù lọ́wọ́ sókè ẹ jẹ́ kí wọ́n tiraka problem àwọn obìnrin ni mo ti rí àwọn ìrírí tó pọ̀ nípa àwọn obìnrin tó ṣe pé wọ́n fi sí ipò kan àbí òmíràn wọn ò ní fẹ́ kóbìnrin míì kó débẹ̀ wọ́n á wò ó tí obìnrin míì tó bá débẹ̀ á lówó láti fi ra jewelries á lówó láti fi túnre ṣe ra ṣe á máa ṣàkóso àwọn á máa ṣe so màá rọ̀ wá àwọn ìwà tí ó tọ́ àti ìwà tí ó yẹ ilé àwùjọ ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe lára àwọn ọkùnrin wa
kò sí lè tó kàn wọ́n ó bá ní mọ́tò mẹ́wàá kó lógún kó lọ́gbọ̀n kò sí lè tó kàn wọ́n ń lọ wọn ni. so a ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ láti kọ́ lára àwọn ọkùnrin wa. and yàtọ̀ sí yẹn affirmative action àti empowerment eléyìí tí ó túmọ̀ sí ọ̀rọ̀ ríròyìn lágbára àti bá a ti ń sọ àwọn obìnrin sípò. bẹ́ẹ̀ ni mà tó gbogbo wa la gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn torí tá a bá mú lọ́kùnkúndùn agbára ní kò easy láti gbà á ní pé ká fi ẹ̀ṣẹ̀ gbà pé a máa pàrọwà sáwọn ọkùnrin wa a máa pàrọwà sáwọn tó wà ní ìjọba pé kí wọ́n jọ kán fún àwọn obìnrin ní nǹkan tí a fẹ́. ẹ ṣe yàtọ̀ sí gbogbo eléyìí tí ẹ̀rí yìí máa wà tẹ́ bá rí ọmọbìnrin yìí níta bí wọ́n bá lù wọ́n tán báyìí àpáta wíì kò ní sí níbi tí aṣọ lè dé ó lè jẹ́ níbi ẹ̀yìn ọrùn báyìí táṣọ ò ní lè bù tàbí kó jẹ́ níbi ẹ̀kẹ́ báyìí aṣọ wo láàfin bòbẹ̀ àfi bá a bá máa ṣẹlẹ̀ hàn tàbí kó jẹ́ níbi apá báyìí tó jẹ́ pé obìnrin yìí bá tiẹ̀ wá fẹ́ bù àfi kó kúkú wọ bí ibùbà báyìí àbí kó ká máa fi gbogbo gbà oṣù alápájúgbò láti ọwọ́ àwọn òbí wa ni irú àwọn ọmọbìnrin tá a ti wá sọ di aláàbọ̀ ara bẹ́ẹ̀ irú ipò wo la fẹ́ kiri wọ́n dì mí láwùjọ ibi tí mo fẹ́ gbé ọ̀rọ̀ yẹn sí ni wípé àwa òbí ọ̀nà wo ló yẹ ká máa gbà láti máa tọ́jú àwọn ọmọ wa obìnrin mi ò ní tọ́mọ wa bá ṣẹ̀ka máa nà wọ́n torí kò sẹ́ni tí ò jẹ gbàrí inú wọn ṣùgbọ́n kí ni ọ̀nà wo ni ká gbé gbà tí ò sì ní wá padà dàbùkù. máa rọ àwọn òbí wa tí àwọn ọmọ wa tí wọ́n bá ṣẹ̀ wá ẹ má jẹ́ ká fi gbogbo ìgbà máa lù wọ́n òbí mi tọ́mọ ẹ bá ṣẹ̀ bá ó lè mú ẹgbá ó lè mú nǹkan kí nǹkan ó lè jẹ́ pé àgàdì tó bá ti rí àfi gbòà ájò lóru ọmọ bẹ́ẹ̀ ìyẹn á da láàbò ara eléyìí ó jẹ́ nǹkan tí ó sọnà ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run táwọn ọmọ wa bá ṣẹ̀ wá ẹ já fẹnu bá wọn wí ẹ má jẹ́ ká máa wu ìwà tí ò tọ́ sí àwọn ọmọ wa gbogbo wa ládẹ mọ̀ pé àwọn òfin kan ó wà báyìí nípa ìtọ́jú àwọn ọmọ wa kì í ṣe ọmọbìnrin nìkan o torí tá a bá sọ pé gender àtọkùnrin àtobìnrin ló wà fún àwọn àjọ wa a máa ń lọ káàkiri tá a bá rí ọmọ tó ṣe pé òbí ẹ̀ ó lù ní ìlù tí ò tọ́ àbí pé ó ṣe àpá kan tó ṣe pé permanent mark ó fi sí lára ó láwọn àjọ tí wọ́n wà nírú position bẹ́yẹn àwọn tí a bá ti rí irú àwọn ọmọ wọ̀nyẹn à á fà wọ́n léwọ́ àwọn àjọ irú òbí bẹ́yẹn á dẹ̀ fojú ba ilé ẹjọ́ àní jẹ́jọ́ o nítorí náà mo rọ̀ wá. ẹ ṣe bóyá bẹ́ẹ̀ ṣe sọ yìí torí wípé àwa obìnrin bí ẹ̀jẹ̀ ìbímọ wa bó ṣe máa ń fún wa tó ń jẹ́ ká máa ṣàánú àwọn ọmọ yìí tó bẹ́ẹ̀ náà ló máa ń rúgbò wá lójú àsìkò tó bá sì ti rúgbò wá lójú yẹn báyìí àwọn ò kọ́kọ́ rùn ó máa yà bóyá bẹ́ẹ̀ ti wí yìí á túbọ̀ yẹ gbogbo wa èmi náà wà nù wá inú àwa tá à ń sọ ń pa yìí. ẹ jẹ́ ká padà lọ sí ìmúra àwa obìnrin ń ṣoge oge wa yìí máa pọ̀ jù o tóbìnrin mi ìbáyọ lókèrè báyìí ṣe lè máa rò pé gẹ̀lẹ́dẹ́ ará àbòrò ní bọ̀ lọ́kàn torí ìmúra ẹ̀